Bàbá, ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú. Bàbá, a fẹ́ béèrè, kí ni ìpín, kí ni àyànmọ́, kí ni àkúnlẹ̀yàn gan-an ní pàtó? Báwo ni gbogbo ẹ̀, báwo ló ṣe jẹ́? Báwo, ṣé ìyàtọ̀ wà láàrin wọn àbí ọ̀kan náà ni gbogbo wọn? Àbí báwo ni ìpín, àyànmọ́ àti àkúnlẹ̀yàn, báwo ló ṣe jẹ́? Ṣé rí, tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí ìpín lohun tí a ti yàn lóde ọ̀run, tó ṣe wípé ẹni tí ń bẹ nídìí ìpín, ó kù bí yóò ṣe ṣe kíni, bí yóò ṣe pín kan wá lóde ayé. Ṣé ẹ̀ ń tẹ̀lé mi? Bẹ́ẹ̀ni bàbá. Torí àwọn tí wọ́n ní ìpín lọ́wọ́ rẹ̀, wọ́n ṣe kíni, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ó wá kù bí yóò ṣe ṣe kíni, bí yóò ṣe pín ìpín tèmi, bí yóò ṣe pín fún mi, bí yóò ṣe pín ìpín tiyín, bí yóò ṣe pín fún yín. Kò tíì yé bẹ́ẹ̀ yẹn. So ìpín lohun tí a ti yàn sí òde ọ̀run, tó ṣe wípé a fẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n pín fún wa lóde ayé. So ìyàn, àkúnlẹ̀yàn ni tá a ṣe kíni, ó ní tí a dẹnu bodè, tá a kúnlẹ̀ tá a lọ yàn. Kò tíì yé. Àgbọ́yé bàbá. Àkúnlẹ̀yàn ó ní tí a dé ńgbà tá à ń ṣètò pé mò ń bọ̀ wá sóde ayé bí yìí o. Àkúnlẹ̀yàn tẹ́ ẹ wíhun, ó ní tí a ṣe kíni, tá a kúnlẹ̀ tá a lọ yàn lọ́dọ̀ oníbodè, kó tó di pé a láǹfààní láti máa ṣe kíni, láti máa bọ̀ ní ayé bí. Nígbà tá a wá yàn tán, onípín ó ṣe kíni, onípín ó tẹ́wọ́ gbà. Torí òun ní ṣe kíni, òun ní pín fún èèyàn ní lóde ayé. So ẹni tí yóò wá ṣe kíni, ẹni tí yóò rí ìpín rẹ̀ gbà, ẹni tí yóò rí ìpín rẹ̀ gbà lóde ayé, yóò máa rìn nípasẹ̀ àwọn nǹkan tó ṣe kíni, tó ti yàn lóde ọ̀run. Torí gbà tí à ń bọ̀, ẹlòmíì ti yàn wípé nǹkan báyìí wọn ò fẹ́ ṣe, tí n bá ti délé ayé, tí n bá ti ṣe, kí ìpín mi ó má tẹ̀ mí lọ́wọ́. Kò tíì yé bẹ́ẹ̀ yẹn. So ẹni tó fẹ́ rí ìpín rẹ̀ gbà, yóò rìn ní bí ó ṣe ní òun ṣe kíni, bó ṣe lóun máa rìn, kí wọ́n lè bá pín ìpín rẹ̀ fún. Tí mo bá gbọ́ yín yé bàbá, ìyẹn ni pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n yan ìpín pé táwọn bá délé ayé, káwọn ṣoríire, káwọn lówó, káwọn lọ́lá, káwọn lọ́rọ̀, káwọn bímọ, káwọn ní oríire gbogbo. Àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá? Bẹ́ẹ̀ni. Àwọn kan sì tún wà tó jẹ́ pé wọ́n ó yan orí ibú. Bẹ́ẹ̀ni. Wọ́n yan kí wọ́n fà á kọ́ wọ́n tó. Bẹ́ẹ̀ni, Ifá sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa. Ifá sọ̀rọ̀ nípa ẹ̀. Ifá ní bó bá ṣe orí gbogbo ní bá ń sunú pósí, ó ní igi ìrókò wọn ò bá ti tán nínú igbó. Ifá ní bó bá ṣe ọ̀rọ̀ ọmọ gbogbo ní bá ń sunú pósí, ó ní ọ̀rọ̀ ọmọ wọn ò bá ti di tàn níjù. Adífá fún ọ̀wẹ̀rẹ̀ ń tọ̀run bọ̀ wálé ayé, dífá fún igba ẹni wọ́n ń tọ̀run bọ̀ wálé ayé, wọ́n ní ká nílẹ̀ ẹbọ nìkan yá a mú ṣe. Ifá ní ọ̀wẹ̀rẹ̀ ń là ń jà láyé gbogbo wa. Ifá ní ẹni yan ríire wọn ò wọ́pọ̀, bẹ́ẹ̀ ni wọn ò pọ̀ bí ẹni ó sìn wọ́n wá, ẹni ó sìn wọ́n wá ò sì pọ̀ bí ẹni ó wálé ayé wá wòran. Ifá ní ọ̀wẹ̀rẹ̀ ń là ń jà láyé gbogbo wa. So púpọ̀ ẹlòmíì ló yan rí pé ayé tí mo ń lọ yìí o, mò ń sìn wọ́n lọ ni. Púpọ̀ ẹlòmíì ló yan wípé ayé tí mo ń lọ yìí o, mo fẹ́ lọ wòran tán ṣe ń bẹ̀. Púpọ̀ ẹlòmíì ló yan wípé ayé tí mo ń lọ yìí o, ire gbogbo tán bá ń ṣe ń bẹ̀ ni mo fẹ́ ṣe kíni, ni mo fẹ́ lọ bá wọn ṣe. Ẹ ṣé bàbá, a ní sìn wọ́n wáyé. Àṣẹ o. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.